أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لا فرج إلا فرجك ففرج عنا كل شدة وكرب يا من بيده مفاتيح الفرج واكفينا شر من يريد ضرنا من إنس وجن وادفع عنا بيدك القوية بإذنك وقدرتك إنك على كل شيء قدير اللهم بنورك اهتديت وبفضلك استغنيت وبك أصبحت ومسيت ذنوبي بين يديك أستغفرك وأتوب إليك يا حنان يا منان اللهم صل على سيدنا محمد النبي الأمي الطاهر الزكي صلاة تحل بها العقد وتفك بها الكروب رب اجعل عنصري يسرا آمين أدعوكم فن الله الله تجاكوي oni ajoke aye o na ni asake orun oba to je pe ti o ba wu ani ki nti eru nfe ki o ma ri ti o ba si wu ngba mi ani ki eda ko ma ri n to je pe o yato si n to fe afa ni wa ma kullu hawin lili jami wa ma kullu hawin lili jami li bi fa'ilin wala kullu fa'alin lahu bi mutammimi amo ye ni to ngbero bi pe to ba di baba o ba dasi ko bayi ma se nkan bayi to si je pe ko to di asiko na olohun ati kadara pe ki eni na ko ma sinu aye mo tori pe awon agbalagba so pe ojo o kin ye ti alikiya mo olohun baba ti ide ojo won ni ko kin ye won ni nti eyan fe se nu ojo lo leye abeni to fe se nkan lo se se keni na ye ṣugbọn jọ fun rare a waye taliki amọ ọlọrun ọba ọba ti ide so wala kullu fa'alin lahu bi mutammimi gbogbo en to ba si bere nkan na ko ni ọlọrun ma fun ni yonda ati yori re ọlọrun a fi agbara re a fi be a fi ola ajo kan sese ore a fi be a fola ni ku re ati aini papoda re a fi be a fi alquranil karim a fi be a fola ife ti oni si asaju eda nabi wa muhammad sallallahu alaihi wasallam a fi be o ti fun wa ni ibere ramadan ti odun iri ati arin ati pari re olodun se rorun fun wa ja sopolopo ramadan laye ma se lele okan to kuta ma se ta ma fi dagbere faye la haula wala quwwata illa billahi aliyil azim amin atoro alekun ike ati ge anu olodun fun asaju eda nabi wa muhammad sallam olodun ko salekun ike ati ge fun nabi wa muhammad ati awon ara ile re ati awon sahabe ati gbogbo awon ti won gba fa nabi titi di ojo gbede alkiyama amin eyin omo ya mi ninu esin islam eyin ololufe wa ololugbo wa alapanle julo akiyin ni kiki ola kiki ola kiki albarika eyi ti awon alijanna ti won ma fi kira won olodun ma sha alijanna na ni ewo fun emi ati yin ipe assalamu alaikum wa rahmatullahi wa barakatuh nam eyi ti an ba lo ninu alaye o na ni ipe kini idi ti opolopo muslimi ti won fi nbe ni eyin pelu ipe esin wa ti o nse islam iwaju lo nbe esin wa islam nbe nwaju sugbon wa ti a je muslimi opolopo wa a sin bi ti esin wa wa kini awon nkan ti o fa eleyi ati pe kini ona abayo ile na ni alaye ti an se awa mo alaye na lati pe ona wo lawon eyan ti lawon eyan gbadi muslimi lawon ti won ti di abi awon ti abawa ta se wa nbe lowo abeni to ba tun fe di islam eleyin asiko ti an soro pe ona wo le yan gbadi muslimi awa akoko mo akoko ninu ona na wa ipe ona pe mo gbagbo ye ipe Allah nikan o ni Olorun ti ijosin to si mo si gba be mo si jupaju se sile fun Olorun oba na fun gbogbo ase re ati gbogbo mo fe re asi mu apejuwe wa fun wa ninu Al-Qur'an lori eleyi nipa awon anabi Olorun to je pe ona ti won gba di muslimi leleyi ati opolopo awon sahabe awon sahaba àwọn ọmọlẹ́yìn anabi wa muhammad sallam amú ọ̀pọ̀lọpọ̀ àlàyé wá àti ẹ̀kọ́ tí ó ń bẹ nínú àwọn àlàyé náà ní ẹ̀ní pẹ̀lú àánú ọlọ́run a tún máa gbé yẹ̀wò ọ̀nà míì tí èèyàn lè gbà di mùsùlùmí tí ó jẹ́ pé ọ̀nà yìí ni ó gbajúmọ̀ jùlọ lénìí lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ wa tí a jẹ́ mùsùlùmí
ona ni ona bi eni sinu Islam ki a bi ni sinu Islam ki eyan je ogun Islam latara bibi abi ki eyan je muslimi latara bibi ni pe awon boya baba mi abi iya mi aba awon mejeji muslimi ni won so won si bi emi na won fun mi loruko muslimi ilana muslimi ti mo si mo ta won obi mi nto tan rin ti won se ilana islam ti won wa oni emi na ntele ona mi tun lele ti awon eyan ma ngba di muslimi ti a ba wo apejuwe eleyi o nbe ninu alquran ni aimo yi ona lara awon anabi olohun to je pe won bi sinu islam ni to je pe awon to bi won muslimi ni won lara won ni anabi wa ismailu wa alayhi salatu wassalam lara won ni anabi wa izhaq wa alayhi salatu wassalam lara won ni anabi wa yaqub wa alayhi salatu wassalam lara won ni anabi wa yusuf alayhi salatu wassalam wa lara won na ni awon sahabe wa awon sahabe bi abdullah ibn amr iti baba re nse abdullah ibn as lara won na ni sahabe pataki abdullah ibn abbas wa to je pe baba abdullah ibn abbas na ni abdul muttalib lara won na ni sahabe pataki wa abdullah ibn umar ti o je pe baba ti e ni umar ibn al khattab awon eni ti awon sahabe ti a daruko yi ati awon anabi ti a ti daruko yi awon ti won bi won sinu esin islam ni won bi won sinu esin islam ni so ije muslimi ti won latara bibi ni ki wa ni awon eko ti o nbe ninu ipe keyan je muslimi lati ara pe bibi ki lawon eko ti a ri ko lara awon anabi abi lara awon obi to je pe won bi omo sinu islam awon omo won si je muslimi awon si ku sori muslimi o sinu islam kini awon eko ti a ri ko latara ile akoko ninu eko o na ni pe awon obi ti won bi awon eni ti a daruko yi ninu awon anabi olohun ninu awon sahabe ti a ti daruko yi awon obi won ti won bi won won salaye fun won won je ko yi awon omo won nipa pe kini won ti ki lo ti en je islam gan kini tumo islam ati pe kini purpose islam kini islam kilo wa fun kini idi ti islam to fin je islam ati pe kini idi ti muslimi fin je muslimi kilo juse to ye ki muslimi dunimo ki o ba le saseyori latara ije muslimi re awon obi won salaye fun won apejuwe eleyi abi awon eri fun iti awi a ri ni aimoyi ona ninu alquran ti a ba koko lo wo inu suratul baqara quran elekeji aya 132 olohun ni a'udhu billahi minash shaitani rajim bismillahir rahmanir rahim wa wasa biha ibrahimu banihi wa wasa biha ibrahimu banihi wa yaqubu ya baniya inna allaha astafa lakum ad-din fala tamutunna illa wa antum muslimun olohun ni anabi wa ibrahim alayhi salatu wassalam o so aso tele imona ti awa olohun oba ti a fi mo fun omo re eyi ti o nse yaqub o so asotele imona na fun ipe allah ni olohun o salaye fun be islam o ni esin o leyin islam nkan mi teyan ba tun se esin ni anabi wa ibrahim olohun oba so ipe o so asotele fun omo re to nse yaqub be na lo se asotele na fun ismail omo re ati izhaq olohun ni o so fun be ipe ya baniya inna allaha astafa lakum ad-din iwo mo mi inna allaha dadaju olohun baba alike ola istafa lakum ad-din o ti se islam esin islam yi o ti se ni o ti salesa fun wa o ti sawalesa pelu esin islam istafa dina lakum olohun oba ti se kini o ti sa esin islam o ti salesa fun wa falata mutuna illa wa antum muslimun oni bakan na
iwo omo mi Yakub ma gbo o o a si gbodo se kini a gbodo kuro ni aye ti a wa ti won se aye afi ki a se kini afi ki a wa ninu en to jupa juse sile fun Olorun gege bi muslimi ikan lele bakan na ti a ba tun wo aya ti o tele Olorun tun wa Olorun tesi waju pelu pe am kuntum shuhadaa is hadara yaquba limautu Olorun ni gege bi Ibrahim bo se saso tele fun Yakub be na ni Yakub na se Yakub anabi wa Yakub alayhi salam o na se be am kuntum shuhada Olorun ni so soju yin nje ti e mo si nje ti nje ri gbo bi is hadara yaquba limautu nigbati alimautu iku ti o nkan lekun abi ti o wole to di pe ku fe wole to anabi wa Yakub alayhi salatu wassalam idi call alibanihi o wa tun se kini o wa tun se iranti fun awon omo re o ran won leti o tin wi fun won tele ko to dojo ogbo ko to di pe ku nde ko to di pojo ku sumo o tin wi fun won sugbon gba tojo ku tun sumo o tun wa tun ran won leti gebo popolopo wa se man se leni ta mama so nti oni tumo ogun bayi mo ni le nbi bayi mo ni moto nbi bayi mo tun ni property kan bayi bayi nbi bayi eni bayi ni mo fun leleyi o eni bayi ni ko fowo meleyi o nta popolopo ma nwi ni ile ni ngba to ba di pe won ri firi ku ti won ri pe ojo nsumo tan ri pe asara ilu nkan lekun sugba anabi wa Yakub alayhi salam gege bi baba re se fi ko nto na se ni pe kini awon omo re lo pe o pe awon omo re o wa nsalaye fun won I pe mo tabudu na mi ba di eyin omo mi kini te mama josin fun esin wo le mama se leyin mi kọlu na abudu ilahaka awon omo re gege bi pe agboye ti wa fa won na eko ti nbe fun won alaye oro o ti ye won islam ti ye won won ni na abudu ilahaka nta mama josin fun en ta mama sin o na ni olohun yin olohun teyin baba wa ten sin o na lawa na mama sin wa ilahaka olohun oba iwa nabi yakub o lawa omo re na mama sin wa ila abaika bakan na olohun ta nso I to nse allah o na ni olohun baba yin to nse baba ti wa nabi ibrahim alayhi salam wa ismaila bakan na olohun na ni olohun oba nabi wa ismail wa izhaqo olohun kan na ta nwi o na ni olohun oba nabi wa izhaq alayhi salam ilahun wahidan olohun ta nwi o kan soso ni ko pe meji ko bi me nikan obi ko si lorogun wa nahnu lahu muslimun awa si nbe ninu en to ju paju se sile fun olohun oba oba like olohun oba la eri kan tun lele bakan na ti a ba tun lo wo ni suratul luqman quran 31 aya 13 olohun oba tun salaye fun wa nbe pe wa idi qala luqmanu libnihi wa huwa ya'isuhu ya bunayya la tushrik billahi inna shirka la zulmun azim olohun ni igba ti anabi wa luqman igba ti luqman o sanabi olohun sugbe ru olohun ni Olorun nigba ti Luqman to so fun omo re wa wa ya isuhu leni to nse waasi fun eri baba ma npe awon omo re joko ta se waasi fun ni ta se danileko fun ni opolopo baba opolopo iya won raye ile imo leni ara n to fa ti muslimi o fi simbi ti islam wa ni ara n to fa ti islam fi wa waju ti muslimi wa leyin o lele baba o raye ati pa omo won joko iye o raye ati soro Olorun fa omo won mo Olorun ni Luqman o nso fomo re leni to nse waasi fi pe yabu na ya la tu shirik billahi iwo mo mi ma dan kan mi po mo Olorun o ma bo Olorun worogun o inna shirika la zulmun azim tori pe ko sabo si toto keyan se kini keyan dan kan mi po mo Olorun o so opolopo alaye fun ninu sura na eri kan tun lele bakan na ti a ba tun lo wo nu suratu ali imran quran 3 aya 17 Olorun ni ki a to lo sinu suratu ali imran suratu luqman ti a wi yen kan na ti a ba wo aya 17 nbe luqman ti tesiwaju pe lalaye yen pe yabo na ya pe mi solata iwo omo mi irun ni ko ma ki o irun ni ko ma ki wa amur bil ma'ruf wa nahy anil munkar si ma pa awon eyan lase lati ma se dada iwo ma se dada ko si tun ma encourage awon eyan ko ma gba awon eyan niyanju lati ma se dada
wa ni han ni le munkar ma saburu ma se nti oto bakan na ko si ma tun se kini ko ma ko fa won eyan ipe kan ma se kini kan ma se nti oto nti o da e ri awon anabi olon lele awon eru olon lele to je pe won bi awon omo sinu islam awon omo won jogun islam awon omo won je muslimi latara bibi ṣugbọn awon baba awon awon obi won won fa awon omo won le won so aso tele fun won won salaye esin islam won salaye re fun won atojuse won so lohun baba eleda a to tumo si pe awa muslimi ti an be laye leni na papa julo awo obi ki a ba le jere laye nu sare ati njo gbede alikiyamo afi ki a salaye esin wa ti an se fa awon omo wa afi ka je ka laye na ka je oye won ṣugbọn adanwo to nbe laye leni ni pe opolopo obi gan islam oye enti o ba si ni nkan o le funyan nteyin o ni eyin o le funyan fakidu se in la yu ti hi you cannot give what you don't have nteyin o ni eyin o le funyan afi ko lohun ko sanu wa ni bi abaye de leni niyan koda opolopo le ke o leni ko si alaye pe kiti e lo nje islam ati pe kini oju se omo eniyan gege bi muslimi gbogbo awon afa gbogbo awon igbe awon baba wa tan se gbianju lori eleyi olodun je kan pe lori dada olodun je nla se pe olodun je nla se yori olodun je gunle layo la haula wala quwata illa billah so eko akoko leleyi ti ari ko latara pe teyan ba ti e je muslimi latara bibi kini eko to ye ko ko kini to ye ko mo ki lagboye to ye ko ni ati pe ki loju se re agbe latara pe obi to bi omo sinu esin islam oju se re oni pe ko salaye esin na fun awon omo ti o bi yi to tun tele ninu eko oni pe obi na lo tun si ni eleyi obi gbodo fi ipile rere o gbodo fi ile fun awon omo re lati le je ka awon omo na sise tun di muslimi ti o ma se kini ti o ma gbe peli ju awon baba won lo obi gbodo fi ori parere lele fun awon omo won ori parere tan wi nipa ije eni olohun ni o eleyi lo ma ran awon omo won lowo lati le tun se kini lati le tun tesi waju lati le se gbianju ju awon to bi won lo opolopo leni opolopo obi leni awon omo won tun se kini won tun lo won deku si ba won baba won awon iya won bo se ri ni baba to le ka qurani tomo re o mo ka baba to ja afa tomo re o ti e mo nkan kan nu kewu ti o sa gbo yesin kankan fun ah ko sowo nu ija ko sowo nu kewu o e ko lo school ni ko lo di doctor ko lo di lawyer ko lo di engineer ni afa agun o fe ko mo re di afa onimimo bukata si pe ko mo na ko do onimimo ngba to je pe faliya o mo ge bi afa onimo ko mo tule ariri bo se se lalaye ipe faliya o mo ya alakuro jaubi akisadu se infisuki ile adabu laye atijo oni imo oni to je pe awon eyan babara re laye leni akisadu se infisuki ile adabu n to kutaju oja to kutaju laye leni oni mimo oja to kutaju laye leni nu orisirisi egbin orisirisi iwosi ona fi lo gbogbo en to ba so pe on jo ni mimo on si duro ti on duro soju ona na sibo gbogbo awon oni mimo to duro soju ona mimo na to sin se farada pelu gbogbo ipenija ti won ri loju ona na olohun aba olohun atunbo ma ba wa kun won olohun atunbo ma ba wa kun won olohun atunbo ma ba wa kun won ojo oni ti won laye nbinu sare ati njo gbede alikiyamo ola bibi anabi wa muhammad sallallahu alaihi wasallam la haula wala quwata illa billah oni pe kini obi o gbodo fi ori pa lele ti omo re na fi ma le se gbianju ta tun daju lo ninu ije ni olohun sugbon podopo omo leni obe ti baba se si ile lo omode ba obe ti baba se lo omode ba omoje be titi o fo sasun mole awon tin bo leyin lo da loro awon tin bo leyin lo da lola awon tin bo leyin lo da lola
omo to je be ti ti to tun se be kun be awon tin bo leyin lo da lola e ra nabi wa ibrahim alayhi salam o fi ipile rere yi o fi lele ngba to ma be lohun fun omo oni rabbi habuli minas salihin olohun fun mi fitami lore omo re omo alubarika awon omo dunu bakan na o tun ni rabbi jali ni mukimo salat wa min dhurriyati rabbana wa taqabbal du'ai olohun o se mi leni to ma ma kirun se mi leni to ma ma fori bale fun e se mi ni muslimi ta ma josin fun wo olohun oba ma se mi muslimi ta ka gboruko lori lasan rabbi jali ni mukimo salat olohun se mi ni muslimi to ma moju se re so olohun ta si ma soju se re fo olohun dede rabb wa min dhurriyati ko wa da adura na duro lori ara re o tun se kini o si adua na fa won mo re bo ti je pe njo na lohun awon mo na o ti waye wa min zuriyati o ni atawon atawon mo to ma fun mi ataro aromodo mo mi olohun sa won na le muslimi to mo ma se kini to mo ma josin fun olohun ta ma kirun robana olohun oba wa o wa ta ko baljo agbadu ati mo se yi olohun ko se be fe ni kokan wa na to olohun se be fa nabi wa ibrahim alayhi salatu wassalam bakan na ti a ba ti lo wo ni suratul baqara anabi ibrahim tun wi nbe pe robana wajalina muslima ini laka wa min dhurriyatina ummatan muslimatan laka wa arina manasikana wa tuba alaina innaka anta tawwabur rahim olohun o wajalina muslima ini laka se atemi ati ismaili leyin to pari kiko kaaba lo sadua na pe se wa ni en to ma se kini to ma ju paju se sile ju gbogbo ara wa le fun wo olohun oba ta si ma se kini ta ma te fun wo olohun ta ma fori bale fun wo olohun oba eleda wa min zuriyatina bakan na latara awon modomo aromodomo wa na olohun sa won na be se won ni muslimi ninu aya to tun tele oni robana wa bu asfihim rasulan o tun toro pe kolohun ko se won lana bi kan ma kan je muslimi lasan kolohun tun se won leni to ma se kini to ma je to muslimi to ma je dai to ma to ma se wasi to ma ma se sesin ti o kan ni ma se ibada lasan ta tun ma se kini ta tun ma peyan sinu esin islam oni kolohun ko tun se awon omo re o kolohun ko se awon omo nbe eri eko kan tun lele eri kan tun lele latara pe kini obi ma nfi ori parere lele ni fun awon omo re boya ka awon omo na to daye abi ngba tan ba daye tan ka awon omo na ti won fi le se gbianju ti won tun ju awon to bi won lo bakan na ti a ba lo wo nu suratul maryam lati aya akoko titi di bi aya elekeje olohun ba nsalaye nbe na pe auzubillahi minash shaitani rajim bismillahir rahmanir rahim kaf ha ya ainu sad dikiru rahmati rabbika abuda zakariya is not da robba uni da an khafiya qala rabbi inni wa hana al azim minni washtala rasu shayban wa lam akun bi du'aika rabbi shakiyan wa inni khiftu li mawaliya min warahi wa kanati murati akiran fahabuli min ladunka waliya yarifuni wa yarifu min ali yakuba waj'ali rabbi radiya ya zakariya inna nubashiruka bi gulamin ismuhu yaya lam naj'alahu min qablu samiya anabi wa zakariya alayhi salam nigba to na nbe lohun fomo o la o ni olohun o fun mi lomo sugbon ko so po omo lasan o ni ko olohun ko fun ni omo alalubarika e ri omo alalubarika olohun ojo tin dogbo ojo ohun o tin se kini o tin dogbo lo ojo ale tin de olohun ma se mi lo lori bu lori bu eda ta saju ati oni gba wala ma kun bidio ka robi shakiyan o sa nbe olohun lo be o wa so fo olohun pe kini fahabuli min ladun ka waliya olohun fi tami lo re latodo re waliya eni to ma je ore ayo re omo to ma je ore iwo olohun ti oni jota iwo olohun eri yarifu ni wa yarifu mi ni ali yakuba omo ti mo nwi omo to ma jogun daada to ma jogun daada latara mi mo nfe o mi fo omo to ma yayakuya wa yarifu mi ni ali yakub ta tun jogun latara awon ara ile anabi yakuba alayhi salam to tumo si pe anabi zakariya o n toro pe kolohun fun lo ma lalubarika to ma jore olohun ta je elesin ti oni je elesin bakan na omo to ma je anabi olohun o toro be o la omo to olohun ba ma yonu si o la be fo olohun ngba to olohun ma da lohun ko olohun oba so pe ya zakariya iwo zakariya inna nubashiruka bi gulamin ismu yaya awa olohun ba nfun eniru
pelu omo omo alubarika toruko re a ma je yaya koda oruko na eyan kan o so ri laye eyan kan o so mo loruko na laye ri eri eri kan tun lele latara pe kini afi ko bi ko fi ipele rere lele tawon omo re ti won le se kini ti won le tele ori pa rere tawon omo ti won le tele afa ni alimu auladakum islamakum liyuqimu ba'dakum afarakum liyuqimu ba'dakum afarakum bakan na ti a ba tun lo wo ni suratu alimuran quran 3 aya 35 titi de 37 e ri olohun oba o tun salaye oro nipa bibi maryam alayha salam nigbati won loyun iyawa maryam iya to bi maryam toruko re nje anatu o nbe nu oyun maryam njo na lohun imran o wa nbe olohun o nse ladua ipe ki olohun ko se kini ko fun ohun ni omo alalibarika ko bo n se n to nbe nu anatu ko olohun ko bo n se ni omo ko se ni omo okunrin e ri o ni ko olohun ko bo n se ni omo okunrin o be olohun fo omo okunrin ipe ko olohun si se ni kini ko olohun si se ni omo alalibarika aya 35 auzubillahi minashaitani rajim bismillahir rahmanir rahim izikolati muratu imurona olohun ni nigbati imuratu imuron i arabinrin ti o arabinrin ti o je iyawo fun imran iyen to nse ta ti daruko re pe anatu loruko re nigba to nse kini nigba to nso ipe inni nazaratu laka ma fi batini muhararan fatako balimini na ka anta samiun alim olohun o n to nbe nu mi ba nse ni nkan se ni ikan se lo lu se ni gbogi se lo ma lalubarika se lo ma re se lo ma muyan gan e ri olohun wa ni afalama wada ati akolati robbi ini wada atu a unfa wallahu alamu bima ada ati walaida dakaru kale unfa ngba to wa di po bimo na tori po birin ni ah olohun okunrin si le mi be olohun fun okunrin mo toro walaida dakaru kale unfa ah sawale fo birin wi okunrin ni bẹ́ẹ̀sì ni eléyìí ọ̀rọ̀ àwọ èèyàn ni àìmọye ọkọ àìmọye ọkùnrin ló ti léyàwó rẹ̀ jáde lẹ́nìí àìmọye ẹbí náà ń fún nọ́mọ́ náà ń gbógun ti ìyàwó ọmọ wọn lẹ́nìí látara pé obìnrin òníyàwó ń bí bẹ́ẹ̀sì ni ìyọ̀ǹda kéèyàn lóyún kéèyàn bí ọkùnrin kì í sọkọ ló yọ̀ǹda rẹ̀ kì í ṣèyàwó ló yọ̀ǹda rẹ̀ ọlọ́run ló yọ̀ǹda ọlọ́run ló ń tò ó lèláì mólíkù sàmọ́ wá ti wà láàrídì yàhálùkù mọ́ yàṣáò yàhábùlì mọ́ yàṣáò iná fán wáyà ábùlì mọ́ yàṣáò dòkú áwùyù záwújù hóńdòkèrè aná wá iná sán wàyà jálù mọ́ yàṣáò akímọ̀n ànábìwá shuaib gbogbo ọmọ tó bí obìnrin ni ànábìwá yakub gbogbo ọmọ tó bí ọkùnrin ni olohun len to ba wu wa ani ko ma bi okunrin nikan yi to ba wa ni o ma bi obinrin nikan yi to ba si wu wa a se kini ani ko bi atako atabo waya jalu mo ya shawa kimon en to ba si wa ni ko ma ti eri kankan bi afolade de asiko ya fi be lohun gbogbo awon tan be lohun fo mo olohun ba fun olohun alalbarika olohun ba wa dun won nu ya roba na ya roba na ya roba na ajibulana iwọ lo fun zakari ya lomo boku rawo kan je kan bi ti won kan finu soyun kan feyin gbomo pon kan fowo bosun kan fi ipomo lara ya roba na ya roba na ya roba na ajibulana gbogbo awon ton be nipo pe won diwo sinu dss sinu ojo okunle won olohun jo rorun komi madanu ka gbe mo si fo komi madanu ka gbe mo si fo ka gbo ohun iya ka tun gbo tomo
ya roba na ya roba na ya roba na ajibulana amin amin fuma amin e ko kan tun lele e ri awon baba yi won ti won fi ilana rere won fi lele won fori pa rere lele fun awon omo won nipa ije muslimi won ta tun fi le se kini ta fi le gbe pelisi ju ta won baba to bi won gan lo to bi awon omo na lo awa na leni dandan ni fun gbogbo wa na lati se kini lati ri pe a se rugbiyan ju bayi lori awon omo t'Olorun ba yonda fun wa agbodo je ki gbin agbodo je ki ije muslimi ti won agbodo je ki gbiyanju ti won loju ona t'Olorun atanabi wa muhammad sallam ko tun gbe pele ju ti wa lo pelu pa fun won ni gbogbo eko ati danileko to ye ki a fun won ati gbogbo ntan nidi ta won na fi le wa nwaju ta fi le je olusin olorun oba ati oluse kini oluse gbiyanju soju ona esin t'Olorun oba ele je pataki opolopo ale ni an toro pa fe je won ma fe je won ma fe je won mo sugbon omo gbodo kokko jere o gbodo kokko jere awon to bi ka won keni to bi mo to jere omo be ni to kete ba dagbo omo omu omo re lo mu sugbon ko kete to dagba nko o na momo amomo awon to bi olohun jowo o jomo wa o jere wa olohun jowo ja wa na o jere omo awon mo gbodo kokko jere awa ta bi won ko to di pa na won ma ran kan ati jere olohun ko to di pa ma ma be olohun fun kini fun jijere omo tori pe kini izalimari ulam yukhlaki sayidamina li azal faqad khaba man rabba wa khaba li muamala fa musalladi rabba jibrilu kafirun wa musalladi rabba fir'aunu mursalun eri afi kipile afi ka se ka to ipile na dada tori pe ti pile ba ti wo gbogbo teyan fe gbele lori na ko le ko le ko le balance afi ka to dada lati pile wal baladu to yibu ya kharuju na batuhu bi izni rabbi wala zi khabufa la ya kharuju ila na kidan nkan re ile rere lo ma mu eso rere na jade ile to ba jele ile ti o nse le olora n to ma jade nbe no le da to tumo si pe gbogbo awa bimo bimo eh o leto fun wa lati se gbianju lori awon omo wa so that awon omo wa won ni se kini won ni ma wa leyin ti esin islam ti asopa nse ta si ma wa nwaju ta wa ta sopa nse esin na ta ma be leyin eri gbogbo a to je pa awon tan bi wa won se mistake lori awon eleyi won se to lori awon eleyi eh olorun oba ti ni ko ye awa na niyan e je ka wa gbianju awon asise tawon tan bi awa se lori wa e ma je ka na tun se ru e lori awon omo wa abi bi gbianju awon tan bi wa bo se mo lori ti wa e je ki gbianju ti wa e je ko tun ju be lo ko tun gbe peli ju be lo lori awon omo wa ki gbogbo e ko le ri bo se e ko ri ka ba le saseyori laye nbi gege bi muslimi ninu sariat njo gbede alkiyama olohun ko se ni rorun fun wa olohun ko se rorun fun wa olohun ko se ni rorun fun wa bọlọrun se ni rorun fun wa lati so yi agboye re olohun ko fi fun awa tan wi ati gbogbo eyin te ngbo te nwu olohun ko se ni rorun fun wa olohun ko fun wa lagboye oro re ko olohun ko si je ki a wa lara awon to ma sorire latara gbigbo wa si ati lilu laye nbinu sariat njo gbede alkiyama ibalejo re ni kọlọn je kele je fun olọrun ma jo je balejo aburu fun wa ola asaju eda nabi wa muhammad la haula wala quwwata illa billahi alil azim ti o ba tun di ola pelu ogun olọrun a tun tesi waju pelu awon alaye olọrun ki o da eni kokan wa si ki o si fun wa ni yonda la haula wala quwwata illa billahi alil azim aqulu qawli hadha astaghfirullah li wa lakum wa salamun ala man ittaba al-huda.